Orin Dáfídì kọkàndínlọ́gbọ̀n. Ẹ fi fún Olúwa, ẹ̀yin ẹ̀dá ọ̀run. Ẹ fi fún Olúwa ògo àti alágbára. Ẹ fi fún Olúwa, àní ògo orúkọ rẹ̀. Sìn Olúwa nínú ẹwà ìwà mímọ́ rẹ̀. Ohùn Olúwa ń ré àwọn omi kọjá. Ọlọ́run ògo sán àrá. Olúwa sán àrá. Ohùn Olúwa ní agbára. Ohùn Olúwa kún fún ọlá ńlá. Ohùn Olúwa fa igi kedari. Olúwa náà ló fọ́ igi kedari Lẹ́bánọ́nì ya. Ó mú Lẹ́bánọ́nì fọ́ bí ọmọ màlúù, àti Síríónì bí ọmọ àgbọ̀nréré. Ohùn Olúwa ń ya bí ọwọ́ iná mọ̀nà. Ohùn Olúwa ń mì aginjù. Olúwa mì aginjù Kadeṣi. Ohùn Olúwa ni ó ń lọ igi óákù. Ó ń mú abo àgbọ̀nrín bí. Ó sì bọ́ igi igbó sí ìhòhò, àti nínú tẹ́ḿpìlì rẹ̀ gbogbo ohùn wí pé, ògo. Olúwa jókòó, ó sì jẹ ọba lórí ìṣàn omi. Olúwa jókòó lórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba títí láéláé. Kí Olúwa fi agbára fún àwọn ènìyàn rẹ̀, bùkún àwọn ènìyàn rẹ̀ pẹ̀lú àlàáfíà.